bo wa le ka akiri ile de yoruba akiyin teso teso akiyin tologun tologun oruko temi ni oludare olusan omo olusu aguto samuel olusegun olusan loni mo wa pelu eni ta le pe ni asa nla eja nla ekun nla lawujo awon olorin ni gbogbo orile ede yoruba ni gbogbo orile ede nigeria ni gbogbo orile ede agbaye ko yin sasi so o tin ba orile ede yoruba yoruba orile ede ni o mo wa fe ko mama wa funra won kan tun funra won so fun wa ke le ba bo pe looto mama bola re ni mo jokuti mo fe ki mama wa funra won kan daruko won fun yin kan so awon tan ti se te ba ni kawo kawo ni tin kawo leje ka lu lo si waju kawo lo seyin ojo tin pagunugun won bo ojo pe o eje agbola tenu mama baba kuse o baba o ko mi ni evangelist Dr. Bola Are ti mo wa lati ilu Ibadan ni ile Yoruba pompele lagbara Olorun to ko mi ni Bola Are te mo dada Olorun oni wasu alaso tele ati on gogo tin ba je si ye o ba le mi pompele e karo inu wa dun pupo lati ri yin ati lati foro tomi to woro pelu yin dupe pataki ta wa fi wa lati wa foro tomi to woro pelu yin ni wipe opolopo omo Nigeria lo wa lo ile di South Africa loni ti won jo omo Yoruba omo ni biniran sugbon tori pe won wa leyin odi orile ede Nigeria nkan ti won se o ku die ka to ko se toju gbodo gudi gbodo ri abi to ti gbodo bo ka to ma tesi waju ninu iforowero yi mo wo ke koko gba won niyanju bi iya si omo e se bi o ba ri bi e se wi o ma da ki gbogbo omo Yoruba to ba wa ni ipinle ni South Africa yi ki won tura won bi o ki won tu iwa won se o tori omo lu abi la pe Yoruba ni bi gbogbo ta ba wa ni gbogbo ta ba lo ajo ki dun ka gbagbe ile asa wa ni lati ma wuware Yoruba asa wa ni lati ma wuware asa wa ni lati ma toju oruko wa tori bi ipinle ba baje kini olododo yo se ni bibeli wi ma ro gbogbo awon omo Nigeria to papa to je Yoruba to je Yoruba ti won si je omo onibiniran ti won je omo opolopo awon eyan ta nso je omo eyan pataki ni ile Yoruba e gbodo toju iwa yin nibi gbogbo ti e ba wa tori pe ti iwa ba ti baje eniyan gan ti baje patapata ero ranti omo eni teyin se ranti ile o tori bo pe boya to ba ni o n gbe bi onile sibi ore bi mo sibi o loko sibi o laya sibi ton ba trace re patapata nigba to ba ya ton ba to ta dog dada Yoruba ni o omo Nigeria ni o on lati je omo Nigeria rere on lati je omo Yoruba ti o ba omo je rara ipo kipo ti o ba wa nibi tu iwa re se mo iru egbe ti o nko oni fi ore re han mi ma mo ru eyan to je wuware ma join awon eyan lati ma se ibi ni ilu ma ba oruko Yoruba je ni ilu ma je gboruko re sinu iwe sori television yato sirere wa omo lu abi o tori oni lari ola yato o e seun o le gba ogbo yin te gbo wa nle mama wa sepo ni lari o ola yato e je awuware k
keje asere mama wa o ku ibere kan to fe be lowo e ma binu pe eyin oni mo ko gbe si waju yin se pa wo yoruba so pe to ndo ni ni po lole ni po lole ni o lo je ko je on lo je ki kokko gbe sa se pataki mo nkan ti mo wa fe mo ti mo fe bi yin ni akoko yi ni pe e wa sorile de South Africa mo fe ke yen na re die pa awon to ngbo wa nle kini pataki re gan te fi wa bola won ba ran wa ni bi kan emi bola re o ti o ba ran mi bi kan mi o ke nlo e ba ti ri mi bi kan e ti mo pe oro oba o ti wa nbe oro oba oba awon oba le mi soro re o Jesu ti Nazareth apata iraye e mo ko ti wa nbe ni mi mo se wa e mo ti nwa o igba keta ti mo ma wa ni iwe esi na o wa ni ilu o be na ni mo se wa ni odun keta seyin e ti mo wa e awon Trinity singer awon olorin Trinity awon olorin meta lokan awon ni mo wa ba se record won ni hiji ti adarapo mo ati Yoruba ati Oyinbo ati Zulu ni awon South Africa gan la parapo lati se album iyin si Olorun oga ogo on lo je kin wa ade ndupe lowo Olorun pe o n pari re lowo lowo bayi ati n se lati bi ojo pupo seyin die ṣugbọn a n ba lo sibi n kundun bayi ibi pe a n pari e lagbara Olorun nkan ti mo fi wa ni e ṣeun mi e ṣeun lo eyin ta n gbo wa nle idi re ti mama fi wa ona ti gbohun mama a tun wa fe ke se afani kan fun wa nigba te wa pelu wa ni o ni nkan kan to n ja rin laarin awon omo Yoruba eyi ni ede ta so lenu ta n so yi opo omo Yoruba ni o le so ede yi si omo won mo won ti gbagbo wipe ede ta n so yi si so fo mo ko n se iwa olaju biko ja ba ti n se ede gesi o n lo laju ninu iwadi temi iwadi wa je kebi mo wipe ede ta n so yi o n gangan lede ede gesi ko n se olaju imuleruni mo fe ke wa bo wa yanana re die pa awon to wa nle a n so fun won ta ba de Canada a n so fun won ko mo gbodo seju somo e nigba tawon oyinbo ba de o seju si o sare soro that is nkan ta n pe Yoruba niyan o seju ko so bo bayi kọmọ ẹ ti mọ n tó fọwọ́ se tàbí kó se báyìí se báyìí tàbí kó se báyìí kó se báyìí yóò bá lónìí gbogbo ẹ tàbí kó se báyìí kó se báyìí kó se báyìí yóò bá lónìí gbogbo ẹ tàbí kó yóò bá lónìí gbogbo nǹkan wọ̀nyẹn tí o bá lè se yẹn kó sẹ́jú sọ́mọ ẹ pẹ́pẹ́ àti n tó ń tó sẹ́jú sí yẹn ni pé má sọ̀rọ̀ tó o bá se báyìí ma soro ton ba bi o lere oro ma soro o ti so Yoruba o sugbo o ti mu awon kutu kange awon asa wa o ti na ton ba se ba oni to je Yoruba ta ba se ba that is ko eti kun si n lo nje be that is bo soro do tun la meta o ma gbin o ma soro a n so fun pe kan ki a eko awon omo yin ni ati so Yoruba tori ojo ti o ba ma di pe awon oyinbo yi ti won ni kiti kangan gbi wa tan ba de omo ma ma so fun o ma so pe ana o ma so pe ana o sisi ba that is ko ma so pe ana o kan ma ba gbo ọmọ lọwọ wa o won ane nigba ti won ko won ko yinbo to de ki kọlọpa o to de fun na fi gbe ọmọ elomi gan wa nita to ba ọmọ yi tan ba wole mo soro o ti ọmọ ti gbo ti won ba ti oyin awon ọlọpa n bo o awon oyinbo ti wole o tan ba ti wole mo soro o bo bi ọlọrọ lẹmẹẹdọgbọn mo sọ o ṣe ọmọ tí wọn a sọ fún tẹlẹ tí ó sì gbọ Yoruba kò gbọ ohun tó wí nítorí pé òkọ bá ti ń kíyàn bá ti ń dọ̀bálẹ̀
batin kunle te se pe a wa nawo se egbe baba re bele gbogbo nkan yi la nso fun wa pe eko omo yin ni Yoruba ni Nigeria ni Badan Leko ni Sagamu ni ipinle Ondo Oyo Ekiti gbogbo e ni bende papa ni gbogbo e ile gbogbo ibi kibi te ba wa eyin Yoruba eko omo yin ni Yoruba e ma so si won e je ki won ma so e je ki won le gbo e je ki won le fi huwa e je ki won le fi se asa wa omo mi bayi to ba de bi kan ba ni kunle ki abinu abinu tori pe o ko daada ni le ko to jade so to ba re gbe iye anawo si ba re gbe babe elo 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 ni bo kilo nlo ati so fun won kakiri gbogbo aye ibikibi ti mo ba de mo so fun won pe te ba gbe ede asa Yoruba ta e ni rowo ran gbo baya be ni oro nla ni mama wa so le yo ta ba gbe asa Yoruba ta a ni rowo ra ni gbo baya eyin te ngbo wa nle pataki le ta bi gbo wa wa lati gba wa niyanju lati je ka mo to ye ka se layo laju yi e ma je ka je olaju ko laju gba ohun ayo ohun yi ta ni ko gba ko lowo wa oto lo laju oto ni wa oto lasha awala ni wa awala lasha ti wa limo awala loye e je aka won omo wa oruko temi ni Oluwadamilare Oluso.